káàbọ̀ sórí ètò ẹwà èdè Yorùbá. Ẹwà èdè Yorùbá lètò ńlẹ̀wà èdè Yorùbá. Ẹ ṣé ká tó tẹ̀síwájú ẹ jẹ́ kí n fi bà fẹ́ni tí bá yẹ fún ọba mi Èdùmàrè ọlá bàbá tí mọ́mọ́ mi yan ọlá àbàtà tí módò mi ṣàn bàbá ẹ̀yìn ní jọ̀jọ́ àgbò tí mágbò mi níyì. Bàbá ẹ ṣé mo dúpẹ́ tẹ́ mú wa wà láàyè rere lórí ètò yìí. Nínú ẹwà èdè Yorùbá a ó máa kọ́ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ àti èdè nínú èdè Yorùbá. Lónìí a fẹ́ wo àkànlò èdè. Àkànlò èdè fún àwọn ìgbà díẹ̀ a ó máa yẹ àkànlò èdè wò. Kí ni à ń pè ní àkànlò èdè? Àkànlò èdè ni àwọn ọ̀rọ̀ tí ìtumọ̀ wọn tí ojú ìtumọ̀ wọn farasin. Àwọn ọ̀rọ̀ tó jẹ́ wípé tí a bá sọ ìtumọ̀ tó ní ó yàtọ̀ sí àwọn ọ̀rọ̀ tí a mú papọ̀ tí a sọ. Bí àpẹẹrẹ tó bá sọ pé fẹ́wọ́. Téèyàn bá wò kí ló ń jẹ́ fẹ́wọ́, ó túmọ̀ sí wípé ó ń jalè. Ẹ rí i pé ìyàtọ̀ yẹn àti ìtumọ̀ tí ọ̀rọ̀ yẹn ní ó yàtọ̀ sí ọ̀rọ̀ tí a sọ sílẹ̀ gangan. Lónìí, àkànlò èdè tí a fẹ́ gbé yẹ̀wò ó sọ wípé òjò rọ̀ ó fẹ́rẹ̀ hú òkú ọ̀lẹ. Òjò rọ̀ ó fẹ́rẹ̀ hú òkú ọ̀lẹ. Tí òjò bá rọ̀ gidi gan ni wọ́n máa ń lo irú àkànlò èdè pé òjò yẹn rọ̀ gidi gan tí ó fẹ́rẹ̀ hú òkú ọ̀lẹ. Òkú ọ̀lẹ ni òkú tí ènìyàn sin tí kò gbẹ́lẹ̀ jìnnà. Ẹni tó ṣe ọ̀lẹ láti gbẹ́ ilẹ̀ òkú kó kàn gbẹ́ wúrúwúrú tó ti sáré bò ó mọ́lẹ̀. Ó túmọ̀ sí pé tí òjò gidi bá rọ̀ yóò ṣan iyẹ̀pẹ̀ orí rẹ̀ kúrò tí ó sì hù jáde. Ní Yorùbá ṣe máa ní òjò rọ̀ ó fẹ́rẹ̀ hú òkú ọ̀lẹ. Tí òjò náà bá rọ̀ gidi gan, òun làwọn eléyìnbó ń pè pé it rains cats and dogs. Rains cats and dogs. So ìtumọ̀ rẹ̀ nìyẹn ní èdè òyìnbó. A ò ní kọ́jú báyìí lọ lónìí lórí ẹwà èdè Yorùbá nípa àkànlò èdè. Tó bá dọjọ́ míì a tún máa kọ́ nípa rẹ̀. Ẹ jẹ́ ká tiẹ̀ lò ní gbólóhùn ká tó kúrò níbí. Lánàá ní ìlú Èkó òjò rọ̀ ó fẹ́rẹ̀ hú òkú ọ̀lẹ. Yesterday in Lagos it rained cats and dogs. Ṣé ti rí báyẹn? Ìwọ náà máa kọ́ nípa èdè Yorùbá torí ẹwà èdè Yorùbá ó jinlẹ̀ gidi gan. Títí a fi máa fi pàdé lọ́jọ́ míì ọjọ́ rẹ, ẹ jẹ́ kí n ṣèbà fún àwọn olùgbọ̀wọ́ wa ilé-iṣẹ́ Nisogis tí wọ́n ti ń tì wá lẹ́yìn láti ìgbàdégbà. Fún ìwọ náà tó wà níbẹ̀ tó sì fẹ́ darapọ̀ mọ́ wa, àyè ṣì wà láti kí wa lẹ́yìn. Táwọn mi máa fi pàdé, orúkọ mi ò yí padà. Èmi náà ni olùkọ́ Michael Adé ọmọ Olóyèdé tí ó ń kọ́ yín ní èdè Yorùbá. Ó dàbọ̀.